Yorùbá Dùn Classic TV. Ó ti tán. Ó kù. Ó dá. Ó kù. Ẹ̀yà rẹ̀ ló gbé wá. Kí ni ó gbé yòókù sí wa? Ẹ ló gbé sí wá. Ẹ bá wọn dáadáa o. Ṣé ẹ ti mọ̀? Àwọn náà mo jẹ fẹ́ máa wọ̀nyí. Bàbá ń bọ̀. Bá tó sùn kúrò sí ilé ìdí àwọn. Ìdúná ti tó. Ǹlẹ́ o, ọmọọlá. Bàbá mi. Ṣóòsì. Kò sí nǹkan kan. Ẹ̀gbọ́n yín ńkọ́? Àlàáfíà ló wà. Fọkàn rẹ balẹ̀. Kọ́ mọ́ bá a ṣe sí la ṣe wá. Ẹ̀yin dákun ọmọọlá. Bọ́jẹ̀tì tọdún yìí só ti jáde. Abógun ìwọ tó ń bọ́jẹ̀tì. Bọ́jẹ̀tì látòrí ẹ̀ wá. Bàbá ṣé bí ìwé tí ń gbé tòṣùná ọrọ̀ ajé ìjọba jáde lọ́dọọdún ni. Ó ní. Bẹ́ẹ̀ ni ẹni tí ìjọba bá fẹ́ gbéga lẹ́nu iṣẹ́ tàbí ẹni tí ìjọba bá fẹ́ fi ẹ̀yìn rẹ̀ tì ètò ọrọ̀ ajé kòkó epo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ti kòkó gan-an làwa torí ẹ̀ wá. A fẹ́ mọ iye tíjọba ó gba kòkó lọ́dún yìí. Torí àwọn ẹgbẹ́ alájẹsẹ́kù wọ́n fẹ́ yá àwọn àgbẹ̀ lówó ṣiṣẹ́ wọ́n sì fẹ́ mọ iye tíjọba ó gba kòkó kó tó di pé wọ́n gbowó síta. Ẹ wò ó ohun tí kòkó bá jáde lọ́dún yìí ó lágbára gan o. Ọ̀kẹ́ 5 náà ní ká mọ̀ gbà. Ó ti o ọ̀kẹ́ 5 bíi bò. Ọ̀kẹ́ 5. Ta ni ó gbà yàn lọ́wọ́ wọn tó jẹ́ wípé pọ́n 5 ni lẹ́sìn. Bẹ́ẹ̀ ni nǹkan gbọ́ ni pé àwọn orílẹ̀-èdè tó kù bíi Ghana ti ń tàrú ọjà báyìí fáwọn Gẹ̀ẹ́sì. Ó ti o àwọn ò lè gbà ní o bí Ghana bá ta tiwọn iye ọba wù wọn iye ó wù wọn nù àwọn ò lè gbà bẹ́ẹ̀ lọ́dọ̀ tiwa ní lẹ́sìn gan ti ń rà ní pọ́n 5 gbogbo nǹkan ní ọ̀sẹ̀ nure òjò rọ̀rọ̀rọ̀rọ̀ kòkó tanná kòkó so. wo Ghana gbà Faransé gbà èyí ń ṣe tíá àti pé wo ọ̀rọ̀ àwọn eléyìí kọ́ lọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí àwa àti baálẹ̀ lájọ lọ́rọ̀. ìyá lọ rè bá baálẹ̀ la sọ fún. ẹ sọ fún ẹnìkan àgbà ẹ bá gbìyànjú rú ẹ. ẹ kàn níyọ
ẹ bá wọn bẹ ẹ bá ìyá yín sọ̀rọ̀. Àjọkẹ́. sáwọn èèyàn ẹnu ni. kí ló dé. wo mo rí i pé nǹkan kan ò yé wọn rárá. n borí ìyá abunú tó pera ẹ̀ láàbúrò bàbá mi ibi tí ń sọ̀rọ̀ bígbà tó wà ní àárín mọ̀lẹ́bí wa bígbà tá à ń ṣèpàdé lọ́wọ́. ó fi iṣẹ́ ọ̀daràn kó jẹ́ àwọn nǹkan ta níwọ̀n. ẹ jẹ́ kó gbé dé. ẹ kú déédéé ìwòyí o èyí ni ìròyìn tí ó dé sí etí ìgbọ́ yín láti ilé rédíò àpapọ̀ ti ilẹ̀ wa Ìbàdàn ìròyìn láti ẹnu Agbooadé Àkànbí. Àkọ́bí Ògún ikọ̀ láàfin Olúmọ̀kín yóò dé sí ìlú Ìjàyè ní ọ̀la láti ṣe àbẹ̀wò sí ojúbọ Ògún. Bákan náà yóò dé ojúbọ Kúrúnmí láti wo ìdàgbàsókè tí ó wà ní àwọn ojúbọ wọ̀nyí. Ó ṣe wá láàánú pé àwọn ìjọba ti dín owó kòkó sí ọ̀kẹ́ 5 ní ọdún tí a wà yìí o eléyìí wáyé pẹ̀lú ìbámu ètò ìṣúná ọdún yìí. Bákan náà ẹ̀wẹ̀ ìròyìn tí a gbọ́ láti ọ̀dọ̀ àjọ tó ń ṣètò ìdíyelọ́jà lórílẹ̀‐èdè yìí ti sọ pé orílẹ̀‐èdè Ghana ní ìjákulẹ̀ owó orí kòkó yìí ti bẹ̀rẹ̀ nígbà tí kòkó wọn wọ ọjà ní ọ̀pọ̀ yanturu. Ìròyìn náà kò ní jù báyìí lọ. ẹ̀yin ọkùnrin akárọ̀jákò àwọn oníwèlé nọ́mbà náà kan yẹ tí ọba níwèé lẹ́nu yóò fẹsẹ̀ fẹ́ o. You stupid! You stupid! Nǹkan wá sí nínú. ìrókò tí ọmọ ìyá jẹ ẹ jèrè bàbá ó ṣe tí ó ṣe kùnú bàbá bọ́jẹ́ sọmọ. Mo dúpẹ́. oníjòkòtò péńpé tí ìṣẹ̀lẹ̀ wo ètùrí ẹrí ẹ. Àmọ̀kú Jímọ̀ ní. àwa ni mo. Ẹ pẹ̀lẹ́. màmá. Bàbá táà bá rẹ́ni bájà máa fa ògiri mọ́ra ni. wọ́n máa wí bẹ́ẹ̀. Ẹ dákun ìwé orí yín kọ́. ìrókò ìwé orí lọ́wọ́ ọrú àwa ò tún lẹ́tọ̀ọ́ àti máa gbàwé orí mọ́ àwọn ọmọ wa tó kù tí ó máa gbà wọn. màmá. ẹ wá. o níwèé ilé ó mú mi ìjọba ọ̀ ń tanná àwa wíta ìyọ̀ṣẹ́ inú yẹpẹyẹpẹ bí ẹnu pẹ́pẹ́yẹ ò ń kì mí. èmi. ìwọ bò ta ni ọ kí lọ jẹ kí lọ já mọ. àwọn ọmọ yìí dàrí. tó wà ń bí. ẹ dákun ẹ palẹ̀ rẹ̀ mọ́ Ìbàdàn yá. ò ní bọ́m̀bẹ̀ o. ọjọ́ ìgbẹ́ yóò lẹ́yìn rẹ̀. àti òní wí orí. yóò. yàwé èyí wá. dákun kí ló kọ tiẹ̀ o. Bámidélé adó ti lé mi jẹ. o ṣeun o ìwé orí rẹ dá o. ìwé orí mi rè. tèsílẹ̀ yìí ni àbí tọdún yìí. ẹ lajú yìí láti ọdún tí mo ti tó ìwé orí gbà wọn ò jẹjọba lówó kankan. àdà kò burú o àdàmọ̀dì ìwé ló gbé lọ́wọ́ yìí ó tọ́ mọ̀ tún wá gbọ́ ìjọba ti fi kún owó ìwé. tíjọba bá fi kún òwe ṣebí lè là ń lò lọ́wọ́. ó dé Ìbàdàn. ẹ bá mú ìwé mi tá a bá dé Ìbàdàn níwájú òyìnbó ajẹ́lẹ̀ àjọlọmọ ọ̀rọ̀ lọ́wọ́ sábà mú ìwé mi. ọmọ pé ò ní ìwé. èyí ń kọ́. ò ní ìwé. ò ní ìwé. ẹ̀gbọ́n ìwé mi ya ẹ mọ ẹ ń já ẹrú ìwé mi ẹ wò ẹ. ẹ gbé nìṣó nínú ọkọ̀. ìwé tí wọ́n fún yín nìsín. alẹ́ ní ìwé bá bá dé wá kí wá jẹ́ lè. ilẹ̀ obìnrin lélẹ́yìí.
ọ̀gá a fi ẹ̀sùn kan arábìnrin yìí wípé òun ló ṣe òfófó fún àwọn ọmọkùnrin tí wọn ò níwèé orí tó jẹ́ kí wọ́n rí ibi sá lọ. insubordination. subordination. actually. interruption. filẹ̀ ẹ ṣe irú ẹ̀ mọ́ ń jọ́ mi o ẹ ṣe irú ẹ̀ mọ́ ń jọ́ mi o ṣùgbọ́n ẹ fi yàrá ń pẹ́ jẹ́. the suffers of the constitution. ẹ má gbé gàrí mi lọ ẹ má gbé bàbá mo mọ̀ra mo ló ti ń ṣe gbàgbàlagbà ni ọ́ ń dùn mí ní sùúrù ẹ dá mo kú ọ. Àdùkẹ́ èwo ló dé. ó ti tó. kí ló ṣẹlẹ̀ gan ọ̀hún kí ló ṣẹlẹ̀ gan. àwọn olówó orí ni wọ́n máa fàjọgbọ̀n lọ́jà lónìí o. olówó orí tiẹ̀ jẹ́ ń bẹ̀ ń gbé sọkùnrin. ọ̀rọ̀ wa ti kọjá báwọn òkúdì òmẹni tí ń túmọ̀ nígbà tí ìrókò bẹ̀rẹ̀ sí ní gbàwé orí lọ́wọ́ àwọn èèyàn tí ń gbà tí ń sọ ẹnu àti tèṣí àti tọdún yìí tí ń gbà tí ń jẹ́ bí ẹ ń jẹṣu. Àdùkẹ́ ọ̀dà pẹ̀lẹ́ ọ̀dà bàtà àdẹja tí mo rán ọ̀dà. bàtà àdẹja ọ̀rọ̀ bàtà àdẹja ní tó wà nílẹ̀ yìí ni gbogbo orú tí mo gbé lọ ọjà gbogbo ẹ̀ ni wọ́n dànù ńgbà ọ̀rọ̀ dìbò lọ yà mí kọ́dà àkọ́bọ̀ òun ò rí mú wálé. ọ̀rọ̀ àwọn olówó orí wa ń fẹ́ pé báyìí o abẹ́wò làbùrọ̀ bá ládìẹ̀ ń forúnkúnbó ṣé bí ẹ bá má díẹ̀ ń ta gan-an ṣé wọn ò ní fi láládìẹ̀ lọ ni owó tẹ̀ ń torí ẹ̀ kú lọ sí owó ìjọba ni abọ́kanú wọn kò lọ lé wọn bá bá rówó ọgbà náà. ọ̀rọ̀ yìí ti wá fẹ́ le jù báyìí torí ọlọ́run láàrin ara wa torí ọlọ́run. ọ̀dà. jẹ́ ń bọ́ ọmọ díẹ̀ sí. àbí tó bá kán sójú kí sàn wá náà ẹnu bọ́lọ́kùnrin bá ronú pòun ó dẹ̀wó bí máa ń gbádùn babaláwo tó bá gbọ́n náà ó sì dín egun bẹ́ẹ̀ ni bí owó orí ọ̀bà ti à lé sí i kì í ṣọdún yìí á gbọ́ bùkátà á gbéyàwó á lóyún á bímọ ọmọ lọ iléèwé gíga á rẹran ọdún tẹ lórí àkọlé ṣe mọ̀ pé lórí owó kòkó yìí náà ni kòkó ọ̀lọ́wọ́ adọ̀ntọ́ dọ́jà tó kúta nígbà kòkó ọ̀bà lówó lórí dágbàdo ọ̀tà tí kòkó ò lówó lórí kí láì gbọ́ bùkátà wa sí. ẹ ṣe mo kí ẹ̀yin ẹlẹgbẹ́ mi bàbá Bello kò ní bàjẹ́ fún yín yọmọ ju ń ṣe àwọn Yorùbá bọ̀ wọ́n lójú ẹni là á ṣòdodo aṣẹ̀yìndé ní ọwọ́ pọ̀ bá a ṣe wà bí akànrojú ara wa ni àrínú ara wa ọ̀dàlẹ̀ ń bẹ ń bí agbẹ́sìnkẹ́kọ̀ọ́jẹ́ ń bẹ ń bí aláìdá ń bẹ ń bí onílẹ̀kẹ̀rẹ̀kẹ̀ ń bẹ ń bí ẹ wo bàbá ẹ jẹ́ ká múlẹ̀ ẹ jẹ́ múlẹ̀ ẹ jẹ́ àbúrà ká ṣépè ká fọ̀bọ́n mú di ògùn wọ́n bọ̀ pé bàdàlẹ̀ báwa ti ẹ̀ mọ́ tó dalẹ̀ àní sọ fún yín. tó dànù èyí ń bá wọn o. tẹ wá rí ìdókù tá a ṣe ní ìsìn. a ò ní gbà. ọmọ jẹ ìyàwó jẹ báwo ló ń ṣe a ò ní gbà. bàbá Ìyábọ̀ ṣé ò sí nǹkan. ẹ fẹ́ pa wá ni àwọn ọmọ tẹ́ ń wọ́ lẹ́yìn mi yìí àwọn ni wọ́n ń bá yín ṣiṣẹ́ oko kò sì sí àpá kankan nínú wọn gbogbo wọn náà ní bùkátà tí wọ́n ń gbọ́ ọdún ló sì ń bọ̀ yìí wọ́n lọ lé ọdún owó ṣe wọn làwọn gbà lọ́wọ́ ẹ̀yin àgbẹ̀ ẹ dá wa lóhùn. bàbá Ìyábọ̀ ṣe rí èmi ò fẹ́ kí wàhálà wà láàrin wa torí ìpàdé lórí ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí gangan ń là ń ṣe lọ́wọ́ yìí bí ó ṣe dáa ẹ̀gbọ́n bí báyàbọ̀ ṣe wá rí
ẹ̀yin ó dúró ẹ gbọ́ mi àjọ parí ìpàdé ọ̀hún ẹ lọ lè fún wọn lábọ̀ padà ibi abá tì sí ọgbọ́n. ẹ káre. ìwọ àti wọ ẹ tẹ̀lé mi ká lọ ṣẹlẹ̀ yìí ló kù ẹ máa lọ kó má jẹ́ mi nìkan. bàbá àti ń ṣèpàdé lábàáyé tìjẹrin kún ẹni tí ò lè rìn ní wọn ó gbé o kò sí abúlé tí ń bẹ lágbègbè tí ò wá sí ìpàdé lórí àwọn ìjọba wa tí wọ́n géwó lórí owó kòkó wọ́n tún wá rí i fi kún owó orí òkìkí kan o ṣùgbọ́n kọ́mọ́ bá di awuyewuye wọ́n yànyàn pé wọ́n wá rí baálé ẹ̀ sílé ní wọ́n ní àwa fún ẹ lábọ̀ a fẹ́ ya lọ sí ọgbà díò láti lọ́ọ́ fẹ̀hónú hàn. inú ìpàdé gan la wà ńgbà táwọn alágbàṣe wa tá a jẹ lówó tí wọ́n yadé tí wọ́n á fẹ̀hónú tí wọ́n hàn ọgbọ́n la wá fi mọ́ lórí wọn wálẹ̀ pé kó dúró pẹ̀lú wa kájọ parí ìpàdé fúnra ara rẹ̀ lọ́wọ́ yẹ̀yàn méjì pẹ̀lú ara rẹ̀ láì parí ìpàdé ṣé wá rí o ibi tá a fọ̀rọ̀ tì sí ni pé kí gbogbo wa ó ya lọ lé ìjọba ká ya lọ ká lọ́ọ́ fẹ̀hónú hàn ká lè mọ̀ pé inú ń bí a. ó ti o n ò fara mọ́ pé kẹ́ ẹ lọ rèé ya bájọba o ìjọba lágbára jù bá ń lọ wọ́n lè fi ẹ̀sùn pé ẹ fẹ́ dàlúrú kàn yín ṣùgbọ́n òun ni ẹ má fẹ̀hónú hàn ẹ fi ẹ̀hónú yín hàn kí a lè mọ̀ pé ìlú ń bínú ẹ gbọ́ bí ẹ lè yan bí ẹ̀yin méjì tẹ wà yìí kẹ wá fèmí gangan alára mi kún kí n tẹ̀lé yín kájọ lọ rí ẹ̀hónú hàn lọ́wọ́. bàbá ẹ mọ lọ ẹni tí ó parí ìjà yìí tójú ẹ bẹ̀rẹ̀ ẹ jẹ́ kémi àti alàgbà ọlọ ká dọ̀n ká fẹnu balẹ̀ jẹ́ kígbà ọfọ́ káwọ́ fàyà kọ̀rọ̀ burúkú ọtẹnu ọ̀bọ jáde. yóò ti àmọ́lé. kó kìkì ọkàn kẹ wá gbà wálẹ̀ ó ní yìí báwọn. Bello kò rí báwọn ẹ jẹ́ kémi ọba yín lọ kẹ́ ẹ wá worú àpọ́nlé tí wọ́n fún yín èmi mojú ìjọba ju bá ń lọ wọ́n pọ́n alé gbogbo ń tàn sí ń fẹ́ ní ọtí àlọ́ ẹ gbọ́ bí. bó wàá ní gbò. ọwọ́ yín lọ́wọ́ ẹ̀yin ẹ̀sọ̀ gbàtẹ́ bá ti lọ́ọ̀yà ẹ̀ kéṣe mi. kábíyèsí àárọ̀ ọ̀la. ẹ ṣeun. n bọ̀ àrí bá a bá darí dé. ọ̀dà ẹ ṣeun. ẹ kú ọ̀rọ̀ ìlú. baálẹ̀ kí lẹ fẹ́ tẹ̀lé wọn lọ fún ibo tí láwọn ò lọ. kí ló ń sọ yìí sọ̀rọ̀ pé ń lọ rèé jà lọ́hùn ni n tí àwa ń rí jẹ́ ń bẹ̀ ẹ̀bùn tá a mọ rí gbà lọ́wọ́ wọn lójú tí wọ́n fẹ́ lọ rèé ṣàtójúbọ̀ ẹ̀. kí n sì yín bẹ̀ ibẹ̀ ìlọ̀kan ń jẹ ta. mo lọ kàn ń jẹ ta ọmọ tí wọ́n ń pè ń jọba ni ìjọ àwa lọ́balọ́ba ìjọ àwa lọ́balọ́ba ni ọmọ pé ìdí àmú gangan lọ́dọ̀ wọn a sì jọ mú mi bẹ̀gbẹ́ ni. baálẹ̀ ṣé ẹ mọ̀ bí bàtà bá ń ró láròjù ó ṣetán tí yóò ya o. òun lù ló lè lu bàtà kọ́ ya bàtà àjọba yìí ya láéláé tó bàtà yìí ya. ẹ sáà máa rọra. ó yé mi ju bọ́ ṣe ń sọ lọ. lọ́dún tí adábí oríjọba ń lù yìí jàkó ní bẹ lájẹlẹ̀ ńgbà náà kòkó dowó inú àgbẹ̀ dùn gbogbo ará oko dàsọ pẹ̀lẹ́ lọ́dún náà wọ́n sì tó kojó wá sóko Àgòdì ńbàdàn. balẹ̀ àìsíra ẹ mọ̀ pé ajẹ́lẹ̀ ó fún yín lọ́wọ́ ó fún yín lápàlẹ́ ni ẹ wò mí èèyàn pọ̀ tí wọ́n fẹ́ dá lóhùn o àti pé mo lè rìn gan-an. ọ̀dà bàbá wa ní sùúrù. ẹ rí ọ̀rọ̀ lórí owó kòkó tẹ́ ẹ gé kù ó ti dá wàhálà alẹ́ o gbogbo alágbàṣe tí wọ́n máa bá wa ṣiṣẹ́ dọdún àròwó wọn san ọ̀pọ̀lọpọ̀ lọ́mọ iléèwé gíga àròwó san ẹlòmíì tílé rẹ̀ ń jò tààrà páànù tàà pààrọ̀ ẹ̀
àǹfààní ò sí o ọdún ní bọ̀ yẹn àmọ́ ọ̀rọ̀ àṣọ àrẹ̀ràn àmì tá a ṣe ní tá à ń fẹ́ ní ìsìn ni pé tí ẹ bá lè fi kún owó kòkó lọ́dún ìkó tó di gọbọ ètò ẹ mú kó ń bẹ̀rẹ̀ dá padà kẹ́ra ń yé ti sìn lẹ́yìn náà owó orí tẹ́ ẹ fi kún bí ìgbèyàn ń fi ọ̀rẹ́ rẹ̀ ràn ní ṣó ti yé yín bẹ́ẹ̀ bá lè dá padà sí iye tèsín tàbí ẹ mọ̀ tiẹ̀ gba tọdún ìlọ wa rárá kẹ́ẹ̀bùn a. ṣé kò jù bẹ́ẹ̀ lọ. ó kù nìbọn àti pé àti ẹ̀tún sanwó náà jọba mọ́ ṣébí náà jọba òkúkú dóko ẹ sì dọ̀dà sí gbogbo títì tẹ dábàá wa owó clear tún a máa gbà lọ́wọ́ wa. ẹ̀yin bàbá yìí ẹ sì rántí pé owó orí lágbẹ́kẹ̀lé ìjọba pàápàá jùlọ owó orí yìí ìníjọba fi ń sanwó àwọn òṣìṣẹ́. bó ṣe rí nù. èwo ni wọ́n ń ṣiṣẹ́ ìjọba nú àwa tá à ń gbóko. ta ló ń ṣiṣẹ́ ìjọba. ẹ wò mí bọ́ bá jẹ́ pé ńlẹ̀ ń fi sanwó òṣìṣẹ́ ìjọba ṣe bí wọ́n kàn pọ̀pọ̀ yá bátá ni ṣe kó gbogbo wọn jọ kẹ́ ẹ mú díẹ̀ kúrò lórí owó wọn káró lè tu àgbẹ̀ lóko. tó bá ti rí bẹ́ẹ̀ yẹn ọ̀gá olówó orí ọ̀ya sọ sọ̀rọ̀ tí wọ́n sọ yẹn. ẹ ṣe ó dàbí ẹni pé baálẹ̀ náà ti parí ọ̀rọ̀ àwa ni òye baálẹ̀ ẹ̀yin àgbàlẹ̀ pálọ̀wé ní ọkùnrin dínwó kí dókítà ó dín oògùn orí yín lòfin ọ̀hún ó ti bẹ̀rẹ̀ ìjọba ti gé owó oṣù yín méjì. owó oṣù méjì. bẹ́ẹ̀ ni ìdajì lẹ́yìn mọ̀ gbà káàró ó lè tu mẹ̀kúnnù bó ti jẹ́ nù èyí tó bá tún kù ẹ mọ̀ gbọ́ lọ́jọ́ iwájú. ọ̀gá ẹ já lọ. bó ṣe rí ni ọ̀gá olówó orí ti sọ yẹn o. Bello. ẹ wàá gbọ́n tí a wí. àgbọ̀. sọ́sì wàá tọ́ báwọn. baálẹ̀ àgbà nígbẹ̀kọ́ tí ò léwé ẹ sì faramọ́ yìí nǹkan wí ná kàmọ́ tí ó ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀. pé kí n faramọ́ kí wọ́n gé wò. ẹni bímọ náà lọmọ rẹ̀ kú àwa tí àlówó oṣù lọ́jọba kí wọ́n kàn ó rí gé ẹ̀yin wọn lẹ lọ́rọ̀ ẹ̀yin náà wọ́n sì tàbí agbọ́n ẹ faramọ́. ọ̀dà tí wọ́n ti rí èwo ni. owó àlejò wa tí wọ́n máa ń fún wa. baálẹ̀ ẹ sì ń kọjú sí mi béèrè owó ṣé èmi ni wọ́n máa ń fún tẹ́lẹ̀ ni ń bẹ́ẹ̀ yín lẹ̀ máa ń gbà á. wọn ò fẹ́ mi ní nǹkan kan o wọn ò fẹ́ mi ní nǹkan kan o. bọ́bá jẹ́ báwọn nígbà náà Bello àfìrájọ tètè lọ gbà wá nísinsìnyí kí wọ́n tó rí jìnnà. tẹ̀lé ta ni. àti wọn fi hálẹ̀ ní. ó ń gbà ìsọmọdé ẹ mọ̀ pé eléyìí ò bínú lọ ni ẹ mọ̀ pé wọ́n kàn wá lábùkù ní ìfi hálẹ̀ sí. lẹ́yìn náà yàrá mọ̀ tí wọ́n yà sí ládùúrú létà mùtàmùtà wáyé ẹ̀jẹ̀ jẹ́ àmọ̀ bá ṣe kúrò ní ìta ìdábà. sáwọ arìnṣẹ́ ni. bàbá ńgbà tá à ń bọ ẹ̀yìn òfowó kankan àpò ni. owó kankan wo ni wọ́n mú sápò èyí ni mo bọ̀ nílé ìjọba kọ́ tún mọ́ mọ́wó sápò ni. ọ̀dà wàyí bó bá di pé bó ti rí nù ẹ̀yí ajé á tètè kẹsẹ̀ ọ̀nà kóòrùn ó tó dátàrí. gbọ́ arìnṣẹ́ ni. Bello bó bá yàwó àti bàbá rẹ ẹ bá mi lọ́nà. èmi ò yálé àná mi mú ìlókùn tara ń wọ́n bá ilá bà papọ̀ ni. ẹ wá o èmi ò lè ríṣẹ́ o n ò lè lọ o wọ́n yà bá mi ní ìní. ọmọdékùnrin ni wọ́n rán wá láti ìlú Ìwàlóyè wọ́n ní káwa àgbẹ̀ ìlú Akínníbi káwa báwọn ṣèpàdé ṣùgbọ́n àìsó ṣàlódò kí làbẹ́làbẹ́ ó mọ́mọ́ òun ni mo fi wá pé káwa fi tó yín létí. ẹ̀yin àgbẹ̀ tẹ́ ẹ wà l'Akínníbi ẹ lọ ẹ sì bá wọn ṣèpàdé ọ̀hún àmọ́ ẹ bá ń sọ fún baálẹ̀ Ìwàlóyè pé ìgbà pẹ̀lẹ́ kan kì í fọ́ o àwo pẹ̀lẹ́ kan ifá ya bọ̀rọ̀bọ̀rọ̀ kí wọ́n ṣe gbogbo nǹkan ní pẹ̀lẹ́kùtù o. bí wọ́n bá sì ṣèpàdé tán kí baálẹ̀
kó fojú kàn mí. kí wọ́n fojú kàn yín. bẹ́ẹ̀ ni ṣe gbọ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ tọwọ́ yín o. káró lé o. àmọ́ káró. òkun lóye. ṣé ò lé o. kó má bàa lè ní bàbá ìlú akínníbi yóò ní bàjẹ́ o. ọ̀pá gbọ̀rọ̀ tẹ fi ń dàwọ́ ní iṣẹ́ mọ́ yín lọ́wọ́. lóòrọ̀ yìí ní nǹkan bí aago 8 àwa ń bọ̀ láti pàdé la rí àwọn kan lára ìgànná wọ́n gbé àkàbà tí ògiri. àwa tiẹ̀ kó rò pé bí àbí àwọn tí wọ́n ní wọ́n ò mú redivision wọnú ìlú wa ni inú wa ń dùn. Àjàyí ló wá sọ wájú pé kó mọ̀ sí pé àwọn tí wọ́n ní kó mọ̀ sàmì sí ara lé tí wọ́n bá wó nìyí wíwọlé bíi bò àwa súnmọ́ wọn. láti ibo lẹ ti wá o èsì tán fún wa ọ̀tẹ̀ wa lọ́rùn o bàbá a sì tún béèrè lọ́wọ́ pé ṣé ìhun tẹ́ ń ṣe ẹ ti fi tó baálẹ̀ wa létí wọ́n ní wọn ò ráwọn sí yín ṣe é rí pé ìjà ń bọ̀. ṣé àwọn ni wọ́n sọ fún yín pé wọlé làwọn ni àbẹ́ lára àwọn ọmọ yín ni wọ́n sọ fún ọ. bàbá àwọn fúnra wọn wọ́n wí bẹ́ẹ̀ wọ́n ní ẹ̀ka túlùtò làwọn ti wá wọ́n ní wíwá táwọn wá o àwọn ilé kan ń bẹ tó ṣe pé bí wọ́n kọ sí ọ̀dà. àwọn kan wà tọ́nà ó jẹ. àwọn kan ń bẹ títí tí ó jẹ àwọn kan ń bẹ tó ṣe pé ó tiẹ̀ ti di dọ̀tí kéyìn káyàn máa lanu kó pé lé di dọ̀tí wọ́n ní àwọn ilé kan ń bẹ tó ti di dọ̀tí táwọn ò wò dànù. àwọn máa ṣòṣà lódò kí làbẹ́ ọ má gbọ́ bí baálẹ̀ bá kéré ọkọ ìlú ni. èmi ọmọ bẹ́ẹ̀ ṣe ṣe nǹkan láàrin ìlú tí ò ní fi tó ẹni tó nílùú létí. olórí ọ̀dọ́ kárólé. ìwọ náà wá sí inú iṣẹ́ ọ̀hún sóńgbọ́ mi ọmọ ẹnìkan lẹ́yìn ọlọ́ọ̀bá mi pè wọ́n wá torí ẹjọ́ là á kọ́ àìkọjá o ìbínú rẹ yìí ó sì jẹ́ ọ lọ́ọ̀lẹ̀ ẹjọ́ là á kọ́ àìkọjá o lọ́ọ̀bá mi pè wọ́n wá pé baálẹ̀ fẹ́ rí wọn. akẹ́jọ́ ẹnìkan dágbà òṣìkà ni. ọ̀dà kò burú mo ti gbọ́. ṣé o gbọ́ má bínú lọ́hùn o. lálóyún díẹ̀ lọ. ẹ̀yin ẹ dúró dè wọn. ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ní sùúrù o ṣé ẹ gbọ́. gbogbo ilé wa ni ẹ̀yin arákùnrin fẹ́ wó tán ni àlàyé ọ̀rọ̀ tẹ́ ṣe fún wa lẹ́ẹ̀kan a ti ṣàlàyé fún baálẹ̀ wa wọ́n sì ní kẹ́ yọjú sáwọn onígbẹ́jọ́. ní ibo. tòsí ní àhín ni kẹ́ẹ̀kan yọjú sí ẹni kò sí wàhálà kankan. já lọ. ok. já lọ. kárólé o ẹ má bàa wọ. àwọn ní kábíyèsí. kárólé bàbá. ẹ ǹlẹ́ o ẹ jókòó gbọ́ báwo ló ṣe jẹ́ o. ẹ má bínú sí wa bàbá ìjọba ò fi bẹ́ẹ̀ rán wa sí yín ni a rán wa láti wá sáàmì sáwọn ilé kọ̀ọ̀kan tí wọ́n kọ́ síbi tí ò bófin mu àti pàápàá ń bọ̀ jẹ́ pé gbogbo ilẹ̀ ti di tìjọba. ilẹ̀ wo. ilẹ̀ ìlú wo ló di tìjọba. ẹ wo àwa gan ti ń gbúròó yín tipẹ́ a ti ń gbúròó yín gbogbo abúlé káàkiri pé ṣẹlẹ̀ ń wọlé tẹ́ bá ń gbọ́ akínníbi tí sọ́kọ́ kínní ọkọ̀ olúbàdàdà tí sọ́kọ́ yín bá ń pa àràbà tó bá ń fa ìrókò ya bẹ́tì gínákọ́ yìí tó bá dandankundo wò nú yín ẹ jẹ́ kínní kan ìyá ni. wo ọ̀gbẹ́ni mọ halẹ̀ mọ wa ọmọ ọ̀pọ̀ ọmọ ọ̀nà ìlú ìlàwà náà ẹni bára ní sẹ́lá abẹ́rù ẹni tá a jẹ. bẹ́ẹ̀ náà ṣùgbọ́n ló máa fọ́jú yàrá ìyá ẹ̀. níwájú bàbá tiwa àbọ̀lọ̀ sí ni ẹ. ẹ jọ ẹ jẹ́ àṣẹ sùúrù sí nítorí ìtọ́ Ọlọ́run. ẹ dákun ẹ torí Ọlọ́run mo fẹ́ bi í léèrè ọ̀rọ̀ kan ilé wo gan-an ni wọ́n ní kẹ́ ẹ wá fàmì sí ẹ àti pé èwo ni wọ́n ní ẹ wó torí ẹjọ́ là kọ́ àìkọjá. bàbá ilé baálé akínníbí òun ni ó ṣe ìkarùn-ún tí a wò. baálé ọkọ ìlú ẹ̀yin náà wo inú ilé tẹ̀ ń gbé òun ló ti yanu yìí inú ilé tẹ̀ ń gbé yìí gan léwu fún yín àti pàápàá ó lè wó pa yín. kọ́lá olé yá máa bá ṣe wà lọ́kùnrin. tẹ́ orí igbó lè ń ṣe. wo arákùnrin ìyí tó bá bí ìyá ẹ̀dá nínú yín ẹ ti ká fẹ́ lórí àkàbà. bẹ́ẹ̀ni. ṣẹ́gbọ́. olórí ọ̀dọ́ wa
ṣe rí ìjọba àtàwọn abálẹ̀ àwa la mọ ohun tá a dà pọ̀ a yanjú ẹ̀ sùúrù la fi yanjú ọ̀rọ̀ yìí. ẹ bẹ́ẹ̀ ṣe sọ yẹn dáa àgbàlagbà lẹ́yìn ẹ̀yin ń lọ ni àwa ń bọ̀ ni ẹ fà wá tìjọba lẹ̀ ẹ yẹ mọ́ ẹ jẹ́ lọ. yíyọ ẹkù tó jókòó ẹkù ń wá ohun tí ó jẹ ni o ìjọba lágbára o. ọ̀gbẹ́ni bọ́sílẹ̀. ẹ wo ẹ má kó bá baálẹ̀ lu yín o ẹ forí ọkọ ọmú rẹ ẹ má kó bá baálẹ̀ lu yín o. ọ̀gbẹ́ni mo ní kó bọ́lẹ̀. ṣé ẹ mọ̀ pé ṣèjọba là ń ṣe. ó sì torí ọmọ wa tá a rán sáwọn èèyàn wa yòókù káàkiri àmọ́ gbábọ̀ rẹ̀. ẹ wò ẹ má fòyà ìbọn ọmọ wa la ránṣẹ́ kò sí nǹkan kan tí ó ṣe ó dé tán báyẹn fọkàn yín balẹ̀. àkórí àparò ọjà kò ọmọ wa náà ló ń bọ̀. ọ̀rẹ́ rẹ̀ ló gbó ọ̀kárí lẹ́bó lọ́n ti rí. àwọn ò dáa o àwọn òṣìṣẹ́ atúndùtò tí wọ́n ń wọlé wọ́n ti kan àbùkù gidi ní akínníbi o nígbà tí mo dé ibẹ̀ ikán gun àkàbà lọ òkè àwọn èèyàn ti sáré débẹ̀ bí wọ́n ṣe fà báyìí àti wóró wì ká tó bojú wò bojú rí wọ́n ti kì í mọ́ wọ́n ti ní so mọ́lẹ̀ bí ẹran. ẹ̀yin wo ìwọ ọmọ rẹ ọ̀kárí ọ̀dàgbà. má padà lọ bẹ̀ mọ́ o ẹ̀yin èèyàn kí n tí àrò ọmọ báyìí tá à ń rò jẹ́ o ṣé a máa bájọba wọ làkàdí ni àbáwò ẹ̀wò làbùmọ́nù òṣìṣẹ́ ìjọba bẹ́ẹ̀ yẹn bá fojú lọ bá àwọn owó ọmọ wo. bẹ́ẹ̀rẹ̀ wa òjò ni ebe ẹ tí ẹ fi gbà kan rè kó ń gbà kan òjò lẹ́rìí kọ́lọ̀ ni ẹ wo ẹjẹ́ ń sọ kínní kan fún yín ọ̀rọ̀ ọwọ́ àtijọba ó ti di kànàkànà já tó ń tò wí bí ọba lè já sí ọjà sí bọ́ba lè dogun kó dogun bí ó sì dìjà ó ti yá. ẹ wo bẹ́ẹ̀rẹ̀ wa bẹ́ẹ̀ bá sì fara yín lọ fún àwọn ọlọ́pàá kí wọ́n kúkú tì má gòdì kí n ti rún ọ̀tán lẹ̀. ọ̀kárí ọ̀dà ni ọ̀kárí ó tí ọmọ ọ̀fun. ẹ wo ní tẹ́mi fẹ́ sọ fún yín ẹ jẹ́ gbogbo owó fi ẹsẹ̀ ara wa rìn ká lọ bá ọ̀gá ọlọ́pàá ká lọ fẹ́ ronú wa. àbí tí n tó burú ń bẹ̀. bẹ́ẹ̀rẹ̀ mi ẹ wá jọ o bá a bá ń lọ ẹ má jẹun wáyé ti láàrin wa o ṣe é máa wọ ọmọ tẹ̀ ń kókí ẹ máa pẹ́nu wá mú tẹ́ ẹ bá tẹ̀lé àáfọ̀rọ̀ balẹ̀ jẹ́ ń bẹ́ẹ̀ ẹ̀yin láti dá sí lọ́rùn. tàbẹ́rẹ̀ ẹ̀ẹ́n tí kan gún èmi ni pé bẹ́ẹ̀ lógun yá lọ́la ó ti yá mi kò sígbà tẹ́ kánlẹ̀kùn mi tèmi ò sí i ìdí kan kọ́ mi lómi ní fún ọ ni pé àwọn ọmọdé ìwọ̀n ọmọ tájànà kú mi jẹ tẹ́lẹ̀ ẹ̀gùn tí mi ṣenú gbẹ̀lú sọlọ́dẹ ìyìn tá àwa ti gbéjẹ àwọn ò tí ì tó bẹ́ẹ̀ sèmi lànà mú. bẹ́ẹ̀ bá lógun yá lónìí ó yé mi o. èmi yé sọjọ́. ẹ gbọ́ mi ni mo ti ní àjọ a máa dẹ́ gbogbo tá a bá ṣe ká máa mú lẹ́sọ̀lẹ́sọ̀ torí ti ní o ṣe torí nǹkan kan. bí mo bá kú báyìí mo ti tó kú. àmì kékeré kan mọ̀ fògùn alẹ̀ mọ́. ẹ̀ tọ́ka kíní là ń lọ ìlú ayé là ń lọ. ikú bó wà nù lélẹ̀. ìwé ọdún ni ó nira bí ọ̀gá kùmọ̀ yóò gbà kóńdó
n tẹ́ ṣe ó yà mí lẹ́nu o fún ìgbà àkọ́kọ́ tí àwọn kan ó kóra wọn jọ láti wá máa dẹ́rù ba ìjọba nínú iléeṣẹ́ ìjọba mo rántí pé níbi ọjọ́ mélòó kan sẹ́yìn baálẹ̀ yín àti àwọn èèyàn kan wọ́n ti wá síbí lórí ọ̀rọ̀ owó orí àti owó kòkó yìí tá a dẹ̀ ṣàlàyé èyí tó ṣe pàtàkì nínú ọ̀rọ̀ náà fún wọn ìdí tí a fi fowó kún mo rántí pé bàbá onírun funfun lórí ìwà nínú wọn tó bá wá rí bẹ́ẹ̀ ẹ̀yin ọmọ kéékèèké tí ń bẹ láàrin wọn ní àánú yín ń ṣe mí o káti ẹ̀pẹ́ yìí ọ̀bà ní làákàyè ṣé àwọn àgbààgbà tí wọ́n ń ṣe orun funfun lórí tí wọ́n ń wu ọ̀nà ọ̀run fẹ̀fẹ̀ wọ̀nyí kò yẹ kí wọ́n ronú kí wọ́n ro làákàyè wọn kí wọ́n sì bá yín sọ̀rọ̀ ẹ jẹ́ kí n sọ fún yín o kò sí ẹni náà ní abẹ́ ọ̀run yìí tí ó gbé ogun tìjọba tí ìyà ò ní jẹ́ ẹ má bá wọn sọ tẹ́ o ìrókò bá wọn sọ ìtìjú òdodo ọ̀rọ̀. wá ajálẹ̀ wá ìwọ la fẹ́ rí àwáròkò kankan wáyé ó sì ti sọ̀rọ̀ kù kí n má pọ̀ sọ tán o ti láwọn kan ṣerun funfun lórí kọ́ mọ̀ pé àwọn ẹgbẹ́ bàbá rẹ̀ ń bẹ láàrin wa. bẹ́ẹ̀ni èyí ẹni ọwọ́ láwọn àgbà kan ń wọ̀run fẹ̀fẹ̀ bàbá ní kí gbígbé ọwọ́ tútù àsìwò. wá o báwọn èèyàn ẹ sọ̀rọ̀ o àwọn oníwèé orí kankan san àfi kó dá padà síbi ọ wà tẹ́lẹ̀ kí owó kòkó kó sì ruké kó ṣe gọbọi wádà láti sin lọ àfẹ́rí akọ́dà kankan ló kó tiwa o. àti pàápàá akọ́dà tó bá sórí kunkun tó lòun lágídí tó bá fi wóko òun kí ó padà délé wá ròyìn fún yín o. bàbá kí lorúkọ tí yín. èmi lọ fẹ́ fọkọ bàbá ṣe kí lọ fẹ́ fọkọ bàbá ṣe ìrókò àbí ẹ ti ń pọkọ rẹ rántí wípé igi ọmọ ní sìnkú rókò àwa àgbẹ̀ tá à ń bẹ́ ńlẹ̀ ìlà á sìnkú gbogbo ẹ̀yin olówó orí àtàwọn ọ̀gá ìyà tí ń rán yín iṣẹ́ ìrókò kọ́ bọ̀ àní san abárẹ́ ǹjẹ́ ọ̀sán wo. ọ̀dà ẹ̀wọ̀n ni gbogbo yóò kù sí. ẹ̀wọ̀n ni bàbá rẹ̀ ó kù sí ẹ̀wọ̀n ni bàbá rẹ̀ kù sí orí ẹ̀ burú ni abájọ tí wọ́n fi sọ pé Ṣàngó ń pàràbà ó ń fàrókò ya ọ̀rọ̀ ẹnu àràbà àti ìrókò ni Ṣàngó náà ni ó sì pààyàn ká dá fún bàbá ẹ̀ àtàwọn tó ránṣẹ́. excuse me kí ni orúkọ tiẹ̀. èmi ni Àkànmú Ọládòyè Arówómọlé tí bàbá ńlá kú bàbá ẹnìkan kò lè fi ṣe nǹkan kan tó sì dúró lórí ẹsẹ̀ wá. ọ̀sà Ifá níwájú ọ̀gá níwájú díò ó ṣe pèlé mi ọmọ pépè tó ọṣẹ lé mi o yóò tàbá ọ̀gá. kò láìpẹ́. aṣọ àlẹ sà ẹ wò ẹ fọkàn yín balẹ̀ ẹ sá fi èmi pẹ̀lú wọn lẹ̀ àgbàdo ara wa ẹ já lọ. ẹ sọ̀rọ̀ náà kó yé wa ẹ sọ̀rọ̀ náà kó yé wa bí kúrò ló kọ́ ni bí kàkútẹ́ ni ẹ sọ̀rọ̀ náà kó yé wa. ìyá mú bí aya òkú akọ́dà ní òkun òkú akọ́dà ní òkun kòtò gìrìwò tí ń bẹ nílẹ̀ yìí. òkú akọ́dà ní òkun òkú akọ́dà ní òkun kòtò gìrìwò tí ń bẹ nílẹ̀ yìí. òkú akọ́dà ní òkun òkú akọ́dà ní òkun òkú akọ́dà ní òkun kòtò gìrìwò tí ń bẹ nílẹ̀ yìí. òkú akọ́dà ní òkun. bàbá Ajítòní ẹjọ́ jẹ yín kó tó tutù. nǹkan dé. àbí nǹkan mi ń bẹ́ẹ̀ ni sára Ajítòní tí ò yá náà ni. Ajítòní. Ajítòní kọ́ bí ọba Ajítòní yẹn ṣe bá Ajítọ̀la àní mo fẹnu kọ nílé ìjọba wo mo fọ bàbá àròkò tó dolówó orí mo fi bàbá díò mo fi lé ó yẹ lẹ́nu mo wá fi ẹsẹ̀ lẹ̀ mo fẹnu kọ́. ara tá a mọ sọ fún iná nù mo lè sọ ṣé ẹ mọ̀ pé tí wọ́n bá fàgbọ́n lórí ẹ̀ kò ní dúró bá wọn jẹ́ ń bẹ̀ ni. ó ti wá di kólówó orí máa lé mi kiri báyìí ṣùgbọ́n o ṣé bẹ́ẹ̀ ni kí n gbàwé méjì ni ìtọ́ pẹ̀lẹ́ nílò kó tó sọ̀rọ̀ ẹ̀dẹ́nà tí ń jẹ̀wé tó bá jẹ̀ kan pàdé di òkú sàpò bàbá mu káàkiri. àánú yín ṣe mí sọ̀rọ̀ lè tẹ̀ wá ń sọ lẹ́nu yìí ṣé ẹ rò pé ìwé orí nìkan lọ́lọ́pàá fi mú yàn ni ọlọ́pàá mọ parọ́ mọ́ yan téyìn ó ti bẹ̀ bára rẹ̀ ní Agodi. wọn ò bí bàbá lákú ọlọ́pàá dáa mo tó sọ lẹ́ẹ̀kan sí i wọn ò bí bàbá lákú ọlọ́pàá dáa ó gbádùn wọn ò bí yàrá ayé ọlọ́pàá dáa ntẹ́ mi ò ṣe èmi Àkànmú Ọládòyè ẹ ò mọ̀ mi mo lè torí ẹ̀ pààyàn.